ìwé Genesisi orí Keji. Bẹ́ẹ̀ ni a parí ọ̀run ayé àti gbogbo ogun wọn. Ní ìjọ́ keje Ọlọ́run sì parí iṣẹ́ rẹ̀ tí ó ti ń ṣe. Ó sì sinmi ní ìjọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti ń ṣe. Ọlọ́run sì bù sí ìjọ́ keje, ó sì yà á sí mímọ́, nítorí pé nínú rẹ̀ ni ó sinmi kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti bẹ̀rẹ̀ sí ṣe. Ìtàn ọ̀run ohun ayé ni ìwọ̀nyí nígbà tí a dá wọn ní ọjọ́ tí Olúwa Ọlọ́run dá ayé òun ọ̀run. Àti olúkúlùkù igi ìgbẹ́ kí ó tó wà ní ilẹ̀, àti olúkúlùkù ewéko ìgbẹ́ kí wọn kí ó tó wù. Olúwa Ọlọ́run kò ṣáà tí rọ̀jò sí ilẹ̀, kò sì sí ènìyàn kan láti ro ilẹ̀. Ṣùgbọ́n ìkúùkù a máa tilẹ̀ wá, a sì máa rin ojú ilẹ̀ gbogbo. Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ́ ènìyàn, ó sì mí ìmí ìyè sí imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan ní ìhà ìlà oòrùn ní Édẹ́nì, níbẹ̀ ni ó sì fi ọkùnrin náà tí ó mọ̀ sí. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi hù jáde wá, tí ó dára ní wíwò, tí ó sì dára fún oúnjẹ. Igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà àti igi ìmọ̀ rere òun búburú. Odò kan sì ti Édẹ́nì ṣàn wá láti rin ọgbà náà, láti ibẹ̀ ni ó gbé yà, ó sì di ipa orí mẹ́rin. Oríkọ ìkíní ni Písónì, ó ní èyí tí ó yí gbogbo ilẹ̀ Háfílà ká, níbi tí wúrà wà. Wúrà ilẹ̀ náà sì dára, níbẹ̀ ni bẹ́dẹ́líọ́mù òjíá wà àti òkúta óníkì. Orúkọ odò kejì sì ni Gíhónì, òun náà ni èyí tí ó yí gbogbo ilẹ̀ Kúṣì ká. Àti orúkọ odò kẹta ni Hídíkẹ́lì, òun ni èyí tí ó ṣàn lọ sí ìhà ìlà oòrùn Asiria. Àti odò kẹrin ni Úfrétì. Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà tí ó mọ̀, ó sì fi sínú ọgbà Édẹ́nì láti máa ró àti láti máa ṣọ́. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ, ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ ó kú. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́ gbogbo àti ẹyẹ ojú ọ̀run gbogbo, ó sì mú wọn tọ̀ Ádámù wá láti wo orúkọ tí yóò sọ wọ́n. Orúkọ kórúkọ tí Ádámù sì sọ olúkúlùkù ẹ̀dá alààyè, òun ni orúkọ rẹ̀. Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run àti ẹranko ìgbẹ́ gbogbo ní orúkọ. Ṣùgbọ́n fún Ádámù a kò rí olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún. Olúwa Ọlọ́run sì mú oorun ìjìká kún Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dí ipò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé èyí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin ni a ó máa pè é, nítorí tí a mú jáde láti ara ọkùnrin wá. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi ilé bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. Àwọn méjèèjì sì wà ní ìhòhò, àti ọkùnrin àti obìnrin rẹ̀, wọn kò sì tijú.